Welcome to my YouTube channel. This is Soflowizo TV. If this is your first time watching my video, please kindly subscribe to my YouTube channel and don't forget to press the notification button. Actress Mama Jao has put correction to what Bukky Black is Bukky Black mo ní láti bá sọ. Please stay tuned and watch the video to the end. Thank you. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé bàbá Ìjẹ̀ṣà wọ́n grant and bail. But wọ́n ní ìmọ̀ bóyá I don't know if you don't understand the meaning of bail. Bail ni o mi pé kéèsì ti tán. Bail ni mi pé wọ́n fún láyè láti lọlé wọ́n ṣe ó máa ṣe kéèsì lọ. So point of correction. And one thing you guys don't know, nǹkan tẹ́ mọ̀ ni wípé jẹ́jẹ́ ni Ìyábọ̀ wà nílé. On that fateful day, somebody sent a video to me that Baba Ìjẹ̀ṣà was arrested. Was arrested. And the next thing I did was like, I was so worried because I spoke with him 3 days before. Because he was supposed to come here for us to shoot movie together. So I was angry. I was like, oh, who could have done this? Bukky wa ni mo bá sọ̀rọ̀. Mo bínú pé ta ló lè mú Baba Ìjẹ̀ṣà. Kí ló lè ṣẹlẹ̀ kàn ti fẹ́ fọwọ́ la ba lójú. Mo dẹ̀ pé Ìyábọ̀. Mo pe Yomi Fabi. I called Yomi on that day. Say Yomi kí ni gbogbo eléyìí tó ń ṣẹlẹ̀ yìí. Immediately mo repost nǹkan tí Yomi kọ. Mo dẹ̀ pé Ìyábọ̀. Yomi ló máa ń lọ síbẹ̀. Mo dẹ̀ pé Ìyábọ̀ ni for what? How can somebody do that to him? Báwo ni ipe báwo na ṣe máa purọ́ mọ́ Baba Ìjẹ̀ṣà. Immediately we sent two lawyers to Baba Ìjẹ̀ṣà. Ẹ bèrè lọ́wọ́ Baba Ìjẹ̀ṣà pé ṣé lawyer méjì ló bá kẹ́ bèrè lọ ní police station bí tí wọ́n ti mú Baba Ìjẹ̀ṣà sí. Ìgbà tá débẹ̀ ó ní kò anybody tó ti wá ipe Tampan ipe wọ́n rán èèyàn wá wọ́n kàn rán yàn as in one of their members pé ló wá pé kò tí anybody tó wá. I wasn't able to talk to him, but the lawyers wọ́n padà jíṣẹ́ fún mi. Ẹ bèrè lọ́wọ́ Ìjẹ̀ṣà ipe ṣé àwọn lawyer lọ bá Ìjẹ̀ṣà nígbà tá ti ẹ̀ tí mọ̀ kankan tó ṣẹlẹ̀ tó rà rò pé wọ́n fẹ́ fọwọ́ lágbá lójú ni. Èmi jẹ́jẹ́ ni Ìyábọ̀ wà. Ìyábọ̀ does not even know anything. I was the one that called Ìyábọ̀. I was the one that called Yomi, and I reposted what Yomi wrote. But when they now came and they told us what happened, I deleted that post. So te bá ń sọ̀rọ̀ Bukky tó bá ń sọ̀rọ̀ ìgbà tí wọ́n mú Baba Ìjẹ̀ṣà kí ni ìwọ ṣe? Ṣé bí bẹ́ẹ̀ mi ṣe wà ní ìlú òyìnbó ni ìwọ náà wà ní ìlú òyìnbó. Impact wo ló take? Àwọn mélòó ló rán lọ síbẹ̀? Ẹ pé Baba Ìjẹ̀ṣà kẹ́ sọ pé lẹ́yìn Tampan tó rán yàn lọ ta ló tún rán èèyàn lọ́ọ̀yà méjì ni mo rán lọ síbẹ̀. Ọ̀tí ìgbà tá gbọ́ nǹkan tó ṣe cause mo believe pé wọ́n fẹ́ fi ọlá gbá Baba Ìjẹ̀ṣà lójú ni. And me, I don't like things like that. Ìyábọ̀ tẹ́ ń pariwo èmi mo kó sí gbogbo ilé cause jẹ́jẹ́ ni Ìyábọ̀ wà ní ẹ̀. Èmi ni mo pè pé hey Ìyábọ̀, see what is happening o. How can they do this to Baba Ìjẹ̀ṣà? Ipa wọn ta fẹ́ ba orúkọ ẹ̀ jẹ́. But ìgbà tá dé tí wọ́n jí lawyer débẹ̀ tí wọ́n sọ fún wa pé nǹkan báyìí ló ṣẹlẹ̀ lọ́wọ́ mi bọ́. Tí Ìyábọ̀ wá ní o princess níta ló ń jẹ́ princess ó ní princess mo lókè. Ó dẹ̀ pé ó dẹ̀ fi sórí phone. Ìgbà tí princess kó jẹ́ ẹjọ́ kalẹ̀ tó rọjà àti ẹ̀jìrì kìíní tó sọ bó ṣe rape ọmọ yẹn ìgbà wo this that mo ti ṣe ní 7 years ibi tí Ìyábọ̀ tó ti go not yẹn pé how can somebody do this? Because she was a victim. It has happened to her before. It happened to her before. Nǹkan tó dùn nìyẹn o. Bukky ó ló lè bọ́ ìpọ̀nrín àbí báwo ló ṣe ń sọ àgbàlagbà kì í sọ̀rọ̀ bó ṣe sọ̀rọ̀ yẹn. Alone, because surely let me tell you something. Nígbà tí kíní yẹn ṣẹlẹ̀ tí wọ́n bá fẹ́ hùwà àgbàlagbà ó yẹ kó pe Ìyábọ̀ pa Ìyábọ̀ ṣe bí ọ̀gá Adémú tó sọ pé yàn kan pé rẹ̀ ní senior pé senior ṣọ̀gá what senior was ọ̀gá. Ìtumọ̀ senior ní English tó bá léyàn ọ̀gá èèyàn you understand ẹni tó jù yàn lọ. Yeah, ó senior nínú iṣẹ́. Baba Ìjẹ̀ṣà senior nínú iṣẹ́ ìwọ náà senior nínú iṣẹ́ but that was what she said. She referred to you as senior Bukky. Kani wọ́n ti pè wọ́n náà wọ́n tó sọ pé ń gbọ́ kí ló ṣẹlẹ̀ á ti ṣàlàyé fún ẹlẹ́kùnlẹ́lẹ́ ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ ó sọ pé ìwọ dúpẹ́ Bukky mo wà disappointed because I like you and I love you so much. Bí Ìjẹ̀ṣà ṣe wà ní Ìyábọ̀ ò ní anything against Ìjẹ̀ṣà. Ẹni tí Ìyábọ̀ ní nǹkan against ni nǹkan tó ṣẹlẹ̀ gangan ni Ìyábọ̀ ń jà fún. Not ti pé bóyá torí pé ó hate Ìjẹ̀ṣà. Ẹ bá mi bèrè lọ́wọ́ Ìjẹ̀ṣà pé ṣé èmi lọ́lá ṣé lọ́ọ̀yà ò lọ látọ̀dọ̀ wa. Ẹ bèrè lọ́wọ́ ẹ̀ torí mo mọ̀ Ìjẹ̀ṣà asòtọ́ lọ́ọ̀yà méjì lọ́ọ̀yà Gúnbíadé àwọn méjì from their chambers those are my lawyers. Bí mo ṣe pè Ìyábọ̀ ní àti mi fẹ́ mo ní ìwò jẹ́ kí n sáré pa àwọn lọ́ọ̀yà jẹ́ ká pè lọ́ọ̀yà ó fẹ́ mo níra jẹ́ kí tèmi lọ
ipe because tèmi they are like family friends, price wọn máa wà a little bit reasonable torí tí ẹ kàn máa bowó lu ẹni lólókè bá ṣe ń ṣe yẹn náà lóní òkè àti mi ẹ jẹ́ kí n pe princess torí wọ́n ní princess ní kíní níta ló ń jẹ́ princess ló ṣe princess ìgbà tó pe princess ló bá gbogbo ẹ̀ jẹ́ tí princess sọ̀rọ̀ tó sọ nǹkan tó ṣẹlẹ̀ tó ṣe èmi ò tẹ̀lé wọ́n mọ́ ní please cut it off. So tẹ́ bá ń sọ̀rọ̀ ẹ máa ro Iyabo has nothing against Ijesha. Iyabo is bitter that Ijesha is a role model. Àwọn táwọn èèyàn wà as their mentor. Kò yẹ kó jẹ́ pé tí kíní ìṣẹ̀ṣẹlẹ̀ náà tí artist àbá tí Iyabo ò bá jẹ́ anybody ò sọ̀rọ̀. Èyí náà àwọn èèyàn náà máa sọ pé torí pé ó jẹ́yàn tí wọn. Ṣé torí pé ó jẹ́yàn tí wa làwa ṣe rán lọ́ọ̀yà lọ. Bukky ṣé wọ́n rán lọ́ọ̀yà lọ kí ni wọ́n ṣe nígbà tí kíní ìṣẹ̀lẹ̀. Kì í ṣe pé kéèyàn kàn lọ sórí internet kéèyàn máa búyàn náà. If you are not gone on the internet, Iyabo wouldn't have even said anything. Ó lọ sórí internet lọ sọ̀rọ̀ ló ṣe down now. Ó wá sọ pé wọ́n máa bọ́ Iyabo Bukky ṣé ò láròjinlẹ̀ ní má jẹ́ kí n sọ̀rọ̀ tán. Mo rántí ọjọ́ náà tí mú kàre pé Iyabo pé Bukky ní kíní. Ṣé ni Iyabo sáré? Mo mọ impact tó make ń gbà yẹn. Ẹ máa ru ọ̀rọ̀ délẹ̀ kẹ́ tó sọ̀rọ̀. This is not me, oh. You understand? I'm not like this, but it's just like mo feel bad pé mi mo ti Iyabo sí gbogbo wàhálà yìí. And my conscience has been judging me. Iyabo and auntie me don't talk. Leave them. I can't leave them because jeje no mo iwa emi ni mo pe sí kíní now. Ẹ kàn sọ̀rọ̀. Ẹni kò bá ti ṣe amroba ti wálé mi rí. Wọ́n ti jí owó mi. Wọ́n ti kó gbogbo gold mi rí. Tí bá gbọ́ pé amroba lọ sílé pé ẹni tí mo mọ̀ lọ jalè mo máa ní kó ọ̀nà dáadáa ni kó fìyà jẹ because I was once a victim. So what are you talking? Olówó ṣé wọ́n sọ fún ẹ pé poor person ni Iyabo ni? Ṣé wọ́n sọ fún ẹ pé kùṣẹ́ ni Iyabo ni? Please don't talk like that, man. Grow up, Bukky. Mo respect ẹ, mo ní value fún ẹ ju gbogbo nǹkan tó ṣe. Ẹ̀yin èèyàn jẹ́ pé Ìjẹ̀ṣà kí Ìjẹ̀ṣà sọ pé lọ́lá àlàó kò rán lọ́ọ̀yà sí òun. Èèyàn lọ́ọ̀yà méjì ni at the early stage. It was when they now told us what happened because I was bitter, we were bitter rò pé bóyá wọ́n fẹ́ ṣe ìkà fún ni. Ẹ bèrè lọ́wọ́ Yomi pé ṣé mi ìpè Yomi náà. Kíni tí ẹ ti wá di kíní àwọn àbúrò mi méjèèjì wọ́n ti wá di ọ̀tá ara wọn. Ó ti Bukky Black ṣe Bukky Black wọn mo ní láti bá sọ. A dúpẹ́ lọ́wọ́ náà pé bàbá Ìjẹ̀ṣà wọ́n grant and bail. But wọ́n ní ìmọ̀ bóyá I don't know if you don't understand the meaning of bail. Bail ò mí pé kéèsì ti tán. Bail mí pé wọ́n fún láyè láti lọlé wọ́n ṣe ó máa ṣe kéèsì lọ. So point of correction. And one thing you guys don't know, nǹkan tẹ́ ẹ mọ̀ ni wípé jẹ́jẹ́ ni Iyabo wà nílé ẹ̀. On that fateful day, somebody sent a video to me that Baba Ijesha was arrested. Was arrested. And the next thing I did was like, I was so worried because I spoke with him 3 days before. Because he was supposed to come here for us to shoot movie together. So I was angry. I was like, oh, who could have done this? Bukky wani mo bá sọ̀rọ̀. Mo bínú pé ta ló lè mú Baba Ijesha. Kí ló lè ṣẹlẹ̀ kàn ti fẹ́ fọwọ́ lágbá lójú. Mo dẹ̀ pé Iyabo. Mo pe Yomi Fabi. I called Yomi on that day. Say Yomi kí ni gbogbo eléyìí tó ń ṣẹlẹ̀ yìí. Immediately mo repost nǹkan tí Yomi kọ. Mo dẹ̀ pé Iyabo. Yomi ló máa ń lọ síbẹ̀. Mo dẹ̀ pé Iyabo ni for what? How can somebody do that to him? Báwo ni báwo ṣe máa purọ́ mọ́ Baba Ijesha. Immediately we sent two lawyers to Baba Ijesha. Ẹ bèrè lọ́wọ́ Baba Ijesha pé ṣé lawyer méjì lọ bá kẹ́ bèrè lọ ní police station bí tí wọ́n ti mú Baba Ijesha sí. Ìgbà tá débẹ̀ ó ní kò anybody tó ti wá ipe Tampan ipe wọ́n rán èèyàn wá. Wọ́n kàn rán yàn as in one of their members pé ló wá pé kò tí anybody tó wá. I wasn't able to talk to him, but the lawyers wọ́n padà jíṣẹ́ fún mi. Ẹ bèrè lọ́wọ́ Ìjẹ̀ṣà. Ipe ṣé àrán lawyer lọ bá Ìjẹ̀ṣà. Nígbà tá ti ẹ̀ tí mọ̀ kankan tó ṣẹlẹ̀. Tó rà rò pé wọ́n fẹ́ fọwọ́ lágbá lójú ni. Èmi jẹ́jẹ́ ni Iyabo wà. Iyabo does not even know anything. I was the one that called Iyabo. I was the one that called Yomi. And I reposted what Yomi wrote. But when they now came and they told us what happened, I deleted that post. So tẹ́ bá ń sọ̀rọ̀ Bukky tó bá ń sọ̀rọ̀ ìgbà tí wọ́n mú Baba Ijesha kí ni wọ́n ṣe?
ṣe bí bẹ́ẹ̀ mi ṣe wà ní ìlú òyìnbó ní ìwọ náà wà ní ìlú òyìnbó impact wo ló take àwọn mélòó ló rán lọ síbẹ̀ ẹ pé bàbá Ìjẹ̀ṣà kẹ́ sọ pé lẹ́yìn tampan tó rán yàn lọ ta ló tún rán èèyàn lọ́ọ̀yà méjì ni mo rán lọ síbẹ̀ ọ̀ntì ìgbà tá a gbọ́ nǹkan tó ṣe kọ́ sí mo believe pé wọ́n fẹ́ fi ọlá gbá bàbá Ìjẹ̀ṣà lójú ni and me I don't like things like that. Ìyábọ̀ tẹ́ ń pariwo èmi mo kó sí gbogbo ilé ìkọsí jẹ́ ní Ìyábọ̀ wà ní ẹ̀ èmi ni mo pè pé hey Ìyábọ̀ see what is happening o how can they do this to bàbá Ìjẹ̀ṣà ipa àwọn ta fẹ́ ba orúkọ ẹ̀ jẹ́ bọ́ ìgbà tá a dí tí wọ́n jí lọ́ọ̀yà débẹ̀ tí wọ́n sọ fún wa pé nǹkan báyìí ló ṣẹlẹ̀ lọ́wọ́ mi bọ́ tí Ìyábọ̀ wá ní o princess níta ló ń jẹ́ princess ó ní princess mo lókè ó dẹ̀ pé ó dẹ̀ fi sórí fóònù ìgbà tí princess kó jẹ́ ẹjọ́ kalẹ̀ tó rọjà àti ẹ̀jìrì kìíní tó sọ bó ṣe rape ọmọ yẹn ìgbà wo this that mo ti ṣe ní 7 years ibi tí Ìyábọ̀ tó ti go not yẹn pé how can somebody do this ipe because she was a victim it has happened to her before nǹkan tó dùn nìyẹn o Bukky ó lò lè bọ́ ìpọ́nrín àbí báwo ló ṣe ń sọ àgbàlagbò kì í sọ̀rọ̀ bó ṣe sọ̀rọ̀ yẹn Ọlọ́run because sorry let me tell you something nígbà tí kinní yẹn ṣẹlẹ̀ tí wọ́n bá fẹ́ hùwà àgbàlagbà ó yẹ kó pe Ìyábọ̀ pa Ìyábọ̀ ṣe bí ọ̀gá Adémú tó sọ pé yàn kan pé rẹ̀ ní senior pé senior ṣọ̀gá wọ́n senior wọ́n ṣọ̀gá ìtumọ̀ senior ní English tó bá léyàn ọ̀gá èèyàn you understand ẹni tó jù yàn lọ yeah ó senior nínú iṣẹ́ bàbá Ìjẹ̀ṣà senior nínú iṣẹ́ ìwọ náà senior nínú iṣẹ́ but that was what she said she referred to you as senior Bukky kani wọ́n ti pè wọ́n náà wọ́n tó sọ pé ń gbọ́ kí ló ṣẹlẹ̀ á ti ṣàlàyé fún ẹlẹ́kùnlé ló dẹ̀ bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ ó sọ pé ìwọ dúpẹ́ Bukky mo wà disappointed because I like you and I love you so much bí Ìjẹ̀ṣà ṣe wà ní Ìyábọ̀ ò ní anything against Ìjẹ̀ṣà ẹni tí Ìyábọ̀ ní nǹkan against ni nǹkan tó ṣẹlẹ̀ gangan ni Ìyábọ̀ ń jà fún náà ti pé bóyá torí pé ó hate Ìjẹ̀ṣà ẹ bá mi bèrè lọ́wọ́ Ìjẹ̀ṣà pé ṣé èmi lọ́lá ṣé lọ́ọ̀yà ò lọ látọ̀dọ̀ wa ẹ bèrè lọ́wọ́ ẹ̀ torí mo mọ̀ Ìjẹ̀ṣà asòtọ́ lọ́ọ̀yà méjì lọ́ọ̀yà Gúnbíadé àwọn méjì from their chambers those are my lawyers bí mo ṣe pè Ìyábọ̀ ní àti mìtìlẹ̀ mo ní ìwò jẹ́ kí n sáré pa àwọn lọ́ọ̀yà jẹ́ ká pè lọ́ọ̀yà ó fẹ́ mo níra jẹ́ kí tèmi lọ ipe because tèmi they are like family friends price wọn máa wà a little bit reasonable torí tí ẹ kàn máa bowó lu ẹni lólókè bá ṣe ń ṣe yẹn náà lóní òkè àti mi ẹ jẹ́ kí n pe princess torí wọ́n ní princess ní kinní níta ló ń jẹ́ princess ló ṣe princess ìgbà tó pe princess ló bá gbogbo ẹ̀jẹ̀ tí princess sọ̀rọ̀ tó sọ nǹkan tó ṣẹlẹ̀ tó ṣe èmi ò tẹ̀ lè wo mọ́ ní please cut it off so tẹ́ bá ń sọ̀rọ̀ ẹ máa ro Ìyábọ̀ has nothing against Ìjẹ̀ṣà Ìyábọ̀ is bitter that Ìjẹ̀ṣà is a role model àwọn táwọn èèyàn wà as their mentor kò yẹ kó jẹ́ pé tí kinní ìṣẹ̀ṣẹlẹ̀ náà tí artist àbá tí Ìyábọ̀ ò bá jẹ́ anybody ò sọ̀rọ̀ èyí náà àwọn èèyàn náà máa sọ pé torí pé ó jẹ́yàn tiwọn ṣe torí pé ó jẹ́yàn tiwa làwa ṣe rán lọ́ọ̀yà lọ Bukky ṣé wọ́n rán lọ́ọ̀yà lọ kí ni wọ́n ṣe nígbà tí kinní ìṣẹ̀lẹ̀ kì í ṣe pé kéèyàn kàn lọ sórí internet kéèyàn máa búyàn náà if you are not gone on the internet Ìyábọ̀ wouldn't have even said anything ó lọ sórí internet lọ sọ̀rọ̀ ló ṣe dáhùn náà òun á sọ pé wọ́n máa bọ́ Ìyábọ̀ Bukky ṣé òun láròjinlẹ̀ ní má jẹ́ kí n sọ̀rọ̀ tán mo rántí ọjọ́ náà tí mú kàre pé Ìyábọ̀ pé Bukky ní kíní ṣé ni Ìyábọ̀ sáré mo mọ impact tó make ń gbà yẹn ẹ máa ru ọ̀rọ̀ délẹ̀ kẹ́ tó sọ̀rọ̀ this is not me o you understand I'm not like this but it's just like mo feel bad pé mi mo ti Ìyábọ̀ sí gbogbo wàhálà yìí and my conscience has been judging me Ìyábọ̀ ní àǹtí mi don't talk leave them I can't leave them because jẹ́jẹ́ lọmọ ìwà èmi ni mo pè sí kinní yìí náà ẹ kàn sọ̀rọ̀ ẹni tí nǹkan bá ti ṣe amrọ̀bà ti wálé mi rí wọ́n ti jí owó mi wọ́n ti kó gbogbo góòdì mi rí tí bá gbọ́ pé amrọ̀bà lọ sílé pé ẹni tí mo mọ̀ lọ jalè mo máa ní kó ọ̀nà dáadáa ni kó fìyà jẹ because I was once a victim so what are you talking olówó ṣé wọ́n sọ fún ẹ pé poor person ni Ìyábọ̀ ni ṣé wọ́n sọ fún ẹ pé kùsẹ́ ni Ìyábọ̀ ni please don't talk like that man grow up Bukky mo respect ẹ mo ní value fún ẹ ju gbogbo nǹkan tó ṣe ẹ̀yin èèyàn jẹ́ pé Ìjẹ̀ṣà kí Ìjẹ̀ṣà sọ pé lọ́lá àlàó kò rán lọ́ọ̀yà sí òun èèyàn lọ́ọ̀yà méjì ni at the early stage it was when they now told us what happened because I was bitter we were bitter rò pé bóyá wọ́n fẹ́ ṣèkà fún ni ẹ bèrè lọ́wọ́ Yomi pé ṣé mi ìpè Yomi náà kíní ìtì ẹ̀ ti wá di kíní àwọn àbúrò mi méjèèjì wọ́n ti wá di ọ̀tá ara wọn